Orí mi ẹlẹ́dàá mi, ò dẹ̀ ṣàánú mi. Jẹ́ n rí gbé jò, jẹ́ n rí gbé yọ̀. Ọmọ ni èrè ìgbéyàwó. Ṣàánú mi, jẹ́ n rí gbé yọ̀. Má ṣe mí léjò tó kọjá lórí àpáta tí ò ní pa. Ṣàánú fún mi ẹlẹ́dàá mi, ṣàánú mi. Ṣàánú mi. Ó ti sú mi ẹlẹ́dàá mi, ṣàánú mi. Elédùmarè, mo mọ̀ pé àṣìṣe ayérayé leléyìí, ṣùgbọ́n o máa ní láti dáríjì mi ni. Nítorí àtìgbà tí mo ti ní oyún inú mi yìí, ní gbogbo ìrìnàjò ayé mi ti dàrú. Ìyá àti bàbá mi ti kọ̀ mí lọ́mọ, ṣùgbọ́n mi dá wọn lẹ́bi. Ìwé ló ní kí ló kà. Oyún ni mo gbé wá ká wọn mọ́lé. Mo wá mú ìtìjú. Mo wá mú bẹ́ẹ̀ bí àtàrà mi. Elédùmarè, gbà mí tóyún inú mi, torí mo ti ń bọ̀. Ní sùúrù ọmọdé yìí. Ní sùúrù. Àyàn tó wà ń bí lọ. Ní sùúrù. Ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n máa lọ. Ṣe sùúrù, kí ló ń ṣe, bó ló ń lọ? Ó ti tán fún mi. Kí ló tán fún ẹ? Kò tí ì tán fún ẹ. Ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ẹni pé kò tí ì tán fún mi. Bẹ́ẹ̀ ni. Fẹ́mi tó fún mi lóyún, ó ti sá kúrò ńlùú. Ìyá àti bàbá mi ti kọ̀ mí lọ́mọ. Àti oṣù kẹta tí mo ti ní oyún yìí, abẹ́ afárá ni mò ń sùn. Ó jẹ́ tàárọ̀ ò bá tọ̀sán, ó jẹ́ ọ̀sán ò bá talẹ́. Ẹ wá ní kò tọ́ fún mi. Fẹ́ kò tẹ́lẹ̀ tí bá para mi, ebi kọ̀ọ̀kan ló bá padà pa mi. Ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n máa lọ. Ní sùúrù má ti, ó dáa, ní sùúrù. Ṣé o lè fún mi ní ìṣẹ́jú kékeré kí n lè bá ẹ sọ̀rọ̀ jọ? Kò tí ì tán fún ẹ, ní sùúrù. Jẹ́ ń bẹ́ẹ̀ ní gbólóhùn kékeré. Ẹni tó lórí ò máa ní fìlà o. Bẹ́ẹ̀ lẹni tó ní fìlà ò lórí. Ò ń gbìyànjú àti parẹ́ lórí ipò olóyún. Kábíyèsí Ọlọ́run. Ṣé o mọ iye ọdún tí mo ti wà lórí oyún yìí? Láàrin oyún ọdún 7 mi ní lẹ́nu pé mò ń wá oyún. Ilé ìwòsàn wo ni mi ò dé tán? Ilé babaláwo wo ni mi ò dé tán? Ilé àáfàá wo ni mi ò lọ tán? Lórí pàǹwó oyún àwọn ọmọ yìí. Ọlọ́run wá ṣe fún wọn lọ́fẹ̀ẹ́, láì wá lọ sí ibi kankan. Ó wá ló fẹ́ tì torí ẹ̀, ó fẹ́ para ẹ̀. Kábíyèsí Elédùmarè. Ó mà ṣe wùwọ́ Ọlọ́run mà ló ń ṣọlá ẹ̀. Kábíyèsí o. Ìsẹ́ni tó lè bí ẹ léèrè, bó ṣe wù ẹ́ ló ń ṣe nǹkan Ọlọ́run. Kábíyèsí Olúwa. Tí mo bá ní mo ṣetán láti tọ́ ìwà àti oyún inú ẹ̀ kọ́.
àbí ta ló mọ̀ bóyá torí tiẹ̀ lọ́lọ́run ṣe gbé mi wá síbí báyìí léni. Máa dúpẹ́ ẹ ṣé. Ẹ ṣé. Tó ṣáà jókòó jókòó pẹ̀lẹ́. Nǹkan tí ìwọ kúkú fẹ́ wá sọ dànù sódò tó fẹ́ ti torí ẹ̀ para ẹ̀. Èmi torí ẹ̀ wá sódò tí mo tún wá tọrọ ọmọ lọ́wọ́ omi torí nǹkan tó pọ̀n tèmi tó tún sún kàn ní. Àti lọ ilé aláàfáà àti lọ káàkiri. Táwọn mọ̀ bóyá torí tiẹ̀ lọ́lọ́run ṣe darí mi wá síbí léni. Ká ṣáà dúpẹ́. Ṣé o ti gbọ́? Máa dúpẹ́ ẹ ṣé. Ìwọ ni ká fọpẹ́ fún. Ọlọ́run ló lọ́pẹ́ lọ́gbọ́ ó yá dìde níṣó nínú mọ́tò. Ẹ ṣé gan mo dúpẹ́. Ẹ ṣé gan mo dúpẹ́. Pẹ̀lẹ́ rọra pẹ̀lẹ́ o. Elédùà bó ṣe wù ẹ́ ló ń ṣọlá o, bó ṣe wù ẹ́ ló ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, kò sẹ́ni tó tó bi ọ́ léèrè o, ṣùgbọ́n mo mọ̀ pé ò gbàgbé mi, mo mọ̀ pé dúndùn báyìí ni ọsàn tèmi náà máa padà sùn, ó dá mi lójú ni. Ẹgbẹ́ náà wá ẹ wá wòran, àtùpà tó tọ́nà kò rí díyà rẹ̀, ilẹ̀kùn tó ṣí sílé ló ṣí sóde. Ẹ má pariwo, ta ló ń pariwo? Àyànfẹ́ Ọlọ́run kò ṣe ìbínú sí. Labalábá tó lóhùn ó pa náà ń sòyà, àfàṣọ ara rẹ̀ yá. Ẹ má tún ṣe Ọlọ́run